Ah! Ọgbọ́n ò kì í tán lórí ìjàpá. Ohun tí ìjàpá gbé ṣe lónìí nínú ìtàn ìjàpá àti àwọn ẹyẹ nígbẹ̀yìn ó kà màmá. Orúkọ tèmi ò yí padà, ìyáàfin Títílọpẹ́ Fátólú, ẹ máa bá mi ká lọ. Nígbà kan rí àwọn ẹyẹ ni wọ́n ń ṣe ìfẹ́ pọ̀ gẹ́gẹ́ bí ọ̀rẹ́. Wọn kì í ṣe kí wọ́n má ṣe àpèjẹ láàrin ọjọ́ 2 sí 3. Àwọn oríṣiríṣi ayẹyẹ bíi ìkómọ, òkú àgbà, ìgbéyàwó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ò ṣe àjọyọ̀, wọ́n ò jẹ, wọ́n ò sì mu. Ọ̀pọ̀ ìgbà ni ìjàpá máa ń dúró lábẹ́ igi, yóò sì máa wò wọ́n lọ́nà jíjìn. Ó rí ìrẹ́pọ̀ tó wà láàrin àwọn ẹyẹ tí wọ́n ń jẹ tí wọ́n mu. Ó pinnu pé òun ò bá wọn sọ̀rọ̀ láti darapọ̀ mọ́ wọn. Ní ọjọ́ kan, ìjàpá pe àwọn ẹyẹ jọ. Ó ní ẹ jẹ́ kí n darapọ̀ mọ́ yín kí a jọ máa ṣe. Àwọn ẹyẹ rẹ́rìn-ín, wọ́n ní ṣé o mọ̀ pé àwa lè fò? Báwo ni ìwọ tó rìn lórí ilẹ̀ yóò ṣe fò tá a bá ní àpèjẹ lórí igi? Ìjàpá rẹ́rìn-ín, ó ní ohun tí ẹ̀yin lè ṣe èmi náà lè ṣe, ẹ̀yin ẹ gbà mí sínú ẹgbẹ́ yín. Nígbà tí wọ́n rí bí ó ṣe ń bẹ̀bẹ̀, wọ́n gbà á. Bẹ́ẹ̀ ni ìjàpá di ọmọ ẹgbẹ́ tuntun. Láìpẹ́, ẹyẹ tí orúkọ rẹ̀ ń jẹ́ ẹyẹ àdàbà fẹ́ ṣe ìkómọ. Ó sì pe gbogbo ẹyẹ sí ibi ayẹyẹ náà. Ìjàpá lẹni tó kọ́kọ́ dé síbi ayẹyẹ lọ́jọ́ náà. Nígbà tó dé, ó ti rí i pé oúnjẹ kò tíì jiná. Ó bẹ̀rẹ̀ sí ní kán àwọn alásè lójú nítorí ìjàpá kò dúró jẹun ní ilé rẹ̀. Ebi ń pa gan, ara rẹ̀ sì bẹ̀rẹ̀ sí ní gbọ̀n. Ó kọjú sí ẹyẹ àdàbà. Ó ní nítorí kí òun lè bá ràn án lọ́wọ́ ni òun ṣe tètè dé. Òun kò sì tíì jẹun, kí ó yára bá òun wá nǹkan tí òun yóò jẹ kí àwọn yòókù tó dé. Nígbà tí wàhálà ìjàpá dé góńgó, ẹyẹ àdàbà wá oúnjẹ fún un. Ìjàpá jẹ oúnjẹ náà tán ní kánkán. Lẹ́yìn tí ó jẹ tán, ó béèrè ẹmu. Ẹyẹ àdàbà dá lóhùn pé a kì í mu ẹmu títí di àsìkò àjọyọ̀. Ṣùgbọ́n ìjàpá tí ẹnu rẹ̀ ti yá sí mímu, ó ní jẹ́ mu díẹ̀, ẹnu mi gbẹ gidi. Ẹyẹ àdàbà sì ní kó ní sùúrù, ṣùgbọ́n ìjàpá kọ̀ jálẹ̀. Ẹyẹ àdàbà gbé ẹmu fún un lágídí. Nígbà tí ó ti jẹ tí ó ti mu, inú rẹ̀ kún bí àpò iṣu. Ó sì sùn níbẹ̀ títí di ọ̀sán. Nígbà tí gbogbo àwọn ẹyẹ dé, wọ́n rí ìjàpá tí ó ti sùn. Wọ́n jí i, wọ́n kì í. Wọ́n jókòó, wọ́n jẹun, wọ́n mu, wọ́n sì yọ̀ pẹ̀lú. Ìjàpá tún jẹ lẹ́ẹ̀kan sí i, ó tún mu lẹ́ẹ̀kan sí i. Nígbà tí àwọn ẹyẹ padà sí ilé, ìjàpá jẹ́ ẹni tó kẹ́yìn ní àpèjẹ náà. Lẹ́yìn ọ̀sẹ̀ díẹ̀, ẹyẹ àṣá kọ́ ilé tuntun. Ó sì pe gbogbo ẹyẹ sí ayẹyẹ náà. Ó sì tún lọ sí ilé ìjàpá pẹ̀lú. Àṣá sọ fún ìjàpá pé kó má ṣaláì wá síbi ayẹyẹ òun àti pé ojú ọ̀run ni ayẹyẹ náà yóò ti wáyé. Ìjàpá dáhùn pé máa retí mi, àṣá, èmi náà ó débẹ̀. Àṣá rẹ́rìn-ín, ó ní báwo ni ìwọ ò ṣe dé ojú ọ̀run? Ṣé o ti ní ìyẹ́ ni? Ṣùgbọ́n ìjàpá kàn wò ó rẹ́rìn-ín. Ẹ máa wòran, ẹ̀yin yóò rí mi. Ìjàpá ronú pé báwo ni òun yóò ṣe dé ibi àpèjẹ yìí lójú ọ̀run. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ti mọ ìjàpá wípé ìjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ́. Ó pe aya rẹ̀ Yáníbo. Ó ní ìyàwó àṣá máa wá sí ọjà láti wá ra ohun tí ó lò fún ayẹyẹ, pé kó pọ́n òun sínú ewé ọ̀gẹ̀dẹ̀ kí ó sì so kí ó lè daindain, kí ó gbé fún ìyàwó àṣá pé ẹ̀bùn láti ọ̀dọ̀ ọkọ òun nìyí. Yáníbo ṣe bí ọkọ rẹ̀ ti sọ. Ó gbé ẹ̀bùn fún ìyàwó àṣá gẹ́gẹ́ bí ìlérí. Nígbà tí ìyàwó àṣá gbé e délé, ó fi jíṣẹ́ fún ọkọ rẹ̀. Àṣá sì fi ìdùnnú gbà á. Ó sì gbé e sí apá kan, kò sì yẹ̀ ẹ́ wò. Ní ọjọ́ ayẹyẹ náà, gbogbo àwọn ẹyẹ ti pé sí ọ̀run. Wọ́n ń jó, wọ́n ń yọ̀, wọ́n ń jẹun, wọ́n ń mu. Wọ́n rí i pé ìjàpá ò wá. Wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ pé ìjàpá aláìníròònú, olójú kòkòrò, ṣe bí ó ní òun ní ìyẹ́ tí òun yóò fi fò ni. Àṣá tún fi kún ọ̀rọ̀ wọn. Ó ní bẹ́ẹ̀ ni, mo wí fún un pé kò ní lè wá, ṣùgbọ́n ó ń ṣe ìgbéraga pé òun yóò débì. Nígbà náà ni àṣá rántí ẹ̀bùn tí ìjàpá fi ránṣẹ́ sí i. Ó ní àmọ́ ó fi ẹ̀bùn ránṣẹ́ sí mi, ẹ jẹ́ kí n gbé ẹ̀bùn náà wá. Àṣá gbé ẹ̀bùn ìjàpá sí àárín àwọn ẹyẹ. Ó ní ẹ jẹ́ kí a wo ohun tí ìjàpá fi ránṣẹ́. Ó tú u síwájú gbogbo àwọn ẹyẹ. Kí ló jáde nínú ẹ̀bùn tí ìjàpá fi ránṣẹ́? Ìjàpá! Ẹnu ya gbogbo àwọn ẹyẹ. Wọ́n ké pé yéè,
ọlọ́gbọ́n tó ga jù ní ìjàpá. Ìjàpá rẹ́rìn-ín, ó ní, ẹ ṣé o ẹ̀yin ọ̀rẹ́ mi, ó dájú pé ẹ̀yin ò mọ̀ pé ọgbọ́n ni a fi ń gbé ilé ayé. Ọgbọ́n tó gbé mi wá sí àárín yín ni yóò tún gbé mi padà lọ sí ilé. Gbogbo wọn rẹ́rìn-ín, wọ́n jó, wọ́n yọ̀, wọ́n sì tún bẹ̀rẹ̀ ayẹyẹ pẹ̀lú ìjàpá. Nígbà tí ayẹyẹ ń lọ, gbogbo àwọn ẹyẹ ń rẹ́rìn-ín, wọ́n ń jó, tí àwọn oúnjẹ sì ń kọlu ara wọn. Oúnjẹ náà dùn, ó sì ń ta sánsán sí gbogbo ojú ọ̀run. Tí gbogbo ẹyẹ ti jẹun tán, àṣà gbé ògidì ẹmu kalẹ̀, gbogbo wọn sì mú títí wọ́n fi yó. Ṣùgbọ́n ìjàpá kò dẹ́kun, ó mú, ó sì ń rẹ́rìn-ín. Ojú ọ̀run bẹ̀rẹ̀ sí í dú, gbogbo ẹyẹ bẹ̀rẹ̀ sí padà sí ilé wọn. Àṣà rán ìjàpá létí pé ilẹ̀ ń ṣú, nígbà wo ni ìwọ ò relé? Ṣùgbọ́n ìjàpá kò fetí sí i. Ó mu ẹmu náà títí tí kò fi sí ẹmu kankan mọ́ nínú akèrègbè. Bí gbogbo wọn ti lọ tán, ìjàpá nìkan ló kù. Nígbà tó rí pé gbogbo ẹmu ti tán, ó bẹ̀rẹ̀ sí ní rò bí yóò sì padà sílé rẹ̀ láti ọ̀run. Ó pe àṣá, ó ní ayẹyẹ ìṣílé báyìí, ó ní ohun tó yẹ kéèyàn ṣe kí lè má bàa wó. Nǹkan tí a ò ṣe ni pé èmi ò fi ọwọ́ sí fùrọ̀ rẹ, tí mo bá ti yọ́, ìwọ ò fi sí fùrọ̀ tèmi náà. Báyìí ni àṣá gbọ́ ọ̀rọ̀ sí ìjàpá lẹ́nu, ó sì ṣe bó ti wí. Ìjàpá fi ọwọ́ sí fùrọ̀ àṣá, ó sì fàáyọ. Ṣùgbọ́n nígbà tí àṣá fi ọwọ́ sí fùrọ̀ ìjàpá, ó pàdímọ̀. Àṣá bẹ̀rẹ̀ sí ké gan, ó bẹ̀bẹ̀ pé kó tú ọwọ́ rẹ̀ sílẹ̀. Ṣùgbọ́n ìjàpá ní, mi ò ní tú ọwọ́ rẹ títí ó fi gbé mi délé mi. Nítorí náà àṣá gbé ìjàpá lọ lórí ìyẹ́ rẹ̀ títí dé ilé ìjàpá. Bí wọ́n ṣe délé, ìjàpá tú sílẹ̀, àṣá sì padà sí ilé rẹ̀ pẹ̀lú ìrora. Ìtàn ìkọ́ wa wípé ọgbọ́n ju agbára lọ. Ẹ ṣé tí ẹ bá wa dé òpin ìtàn. Ẹ tẹ like, comment, share fún àwọn ìtàn aládùn mìíràn. Ó dàbọ̀.